online radio ati television eleyi to kale si eleyele ni gboro ilu ibadan gege ba se ma nse lori to wa e mo pe yi te tin ja lagbado lo eyi bi a se nse ose ni ile wa awa yoruba ba kan na la tun ti pe apoto eto ti odo yin o ba se nse awon ipoko amu awon isasu ta fi se be laye ijohun ibe la wa yi oni eyi to wa ni isia ni okeho ni ipele oyo ibe la wa yi ta tin ba yin soro e ma ba wa ka lo e ma wo gege bi won se nbere ipoko amu ni sise bi won se nse ibi to pari esi awon ikangun ikangun awon oruko mi to tun je ibi kibi te ba ti wa lanfani ati ma gbo wa e wo te ba de tin wo e ma ni anfani iwo to ba fe ko abi iwo to ba fe ni anfani kan to fe se fun won gege be se gbogbo e la laye yin o e ma ba wa ka lo
òun ni ẹ̀ ń wò yìí o ẹ̀yin ara ilé. Lára àwọn yèèpẹ̀ tí wọ́n ti gún kalẹ̀ tó ti kúnná òun ni wọ́n fẹ́ fi bá wa ṣe iṣẹ́ yìí kẹ́ kó lè bá yẹ yín dáadáa gbogbo ẹ̀yin tẹ́ ń wò ní ilé ẹkún iṣẹ́ o màmá wa. Ẹ̀yin ara ilé ìpẹ̀ tí wọ́n kókún lé sílẹ̀ yìí bá a ṣe sọ lẹ́ẹ̀kan eléyìí ni wọ́n ti gún tó ti kúnná dáadáa tí ó sì dọ̀tí bẹ́ẹ̀ bí wọ́n ṣe fẹ́ sọ di àdògán òun ni a fẹ́ wò yìí bí wọ́n ṣe kó sílẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ tó ṣe máa di àdògán òun ni wọ́n fẹ́ ṣe fún wa yìí ẹ máa bá wa ká lọ. Àkọ́kọ́ àkọ́kọ́ òun ni wọ́n ti fi ẹsẹ̀ tẹ̀ yìí tẹ́ ń wò yìí ẹ̀yin ara ilé o. A mú ẹrú. Òun lẹ̀ ń wò yìí ẹ̀yin ara ilé o bóyá fẹ́ di àdògán tí a fi ń dáná nínú ilé. Eléyìí tí tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ti wá òun ni wọ́n ti ń ṣe tó yàtọ̀ sí tóyìnbó tàbó yàtọ̀ sí èyí tá à ń dọ́gbọ́n sí òun lẹ̀ ń wò bá ṣe ń ṣe yìí o. Ẹ̀yin ara ilé wa
ẹ jẹ́ àfiyé yín pé kò sí nǹkan táwa náà ń ṣe nílẹ̀ Yorùbá wa ìmọ́tótó náà gbọ́dọ̀ kún torí bí ò bá sí ìmọ́tótó nǹkan tí wọ́n ń ṣe yìí kò ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé ìdọ̀tí kan kò gbọdọ̀ wọ́ òkúta kan kan ò gbọdọ̀ wọ́ tàbí ewé kan kan ò gbọdọ̀ kàn sí òun lẹ̀ wò tí wọ́n ń ṣe yìí ẹ rí pé ìmọ́tótó náà ni wọ́n fi ń ṣe gbogbo ẹ̀ ẹ máa bá wa ká lọ bí wọ́n ṣe ń ṣe o níbi tẹ́ dé yẹn máa mọ́mì wá nǹkan tí ẹ fi yìí kí ni orúkọ nǹkan tí ẹ fi yìí bọ́lá máa ń pè ìbọ́ òun ebí mo ìgbà tẹ́ fi ń yí mo rí pé ó dán òun ló máa ń jẹ́ kó dán òun yóò jẹ́ dán yóò jẹ́ kí ìdí rẹ̀ yẹn ń lọ àtìfẹ́ tí ò bá wá sí ìbọ́ yẹn kí ni ọ̀nà mí ta lè fi ṣe tó fún wa rí báyìí a lè fọwọ́ ṣe é kó ṣiṣẹ́ ìbọ́ yẹn la gbọ́dọ̀ lò ìbọ́ yẹn la gbọ́dọ̀ lò ẹ máa bá wa kálọ ẹ̀yin ara dé tẹ́ ń rí ẹ̀yin ara dé o òun ń ṣe díẹ̀díẹ̀ tẹ́ ń wò yìí o ìbátẹ wá sí ìbátẹ ìpele kejì ló ti parí yìí ìbátẹ ìpele kejì wá parí yìí kí ni nǹkan tó tún kàn sí ẹ tó fẹẹ ṣètò tó ṣàfi máa di àdúgbò. ọgbọdọ lé tó bá lè á di ọmọ rí ní sùn ọmọ rí tá gbé ká nínú. ọmọ rí tẹ máa gbé ká tá gbé ká nù rẹ nínú á padà sí ojú rẹ yìí sókè. tẹ bá wá sí tán lẹ́gbẹ̀ẹ́ ọmọ rí sí nínú. màá fi hàn yín tó bá dà rẹ ẹ jẹ́ kí n gbé ọmọ rí ẹ. ìgbèrí tí wọ́n fẹ́ gbé sí inú rẹ̀ òun lẹ̀ ń wò yìí o ẹ̀yin ara lé o. pípẹ́ bákan náà ìmọ́tótó ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá a bá ń ṣe torí gbogbo nǹkan ìwà yorùbá la máa ń wò pé kò sí nǹkan tí a lè dá lára nǹkan tá a lè dá lára wa o yèèpẹ̀ lásán lásán a gbọ́dọ̀ sọ pé yèèpẹ̀ lásán lásán torí tá a bá wà ní kékeré tá à ń fi yèèpẹ̀ ṣeré àwọn ìyàwó máa bu ayé pé à ń fi yèèpẹ̀ ṣeré ká má fi yèèpẹ̀ ṣeré mọ́ ẹ wo nǹkan tí yèèpẹ̀ ń dà fún wa báyìí o òun lẹ̀ ń wò yìí ẹ má bá wa ká lọ o ṣe ń sọmọ rírì
omo ri le tin wo ti won se kale yi o iba te wa pari omo ri yi iba e wa gbe ti yen ba ti gbe e gbe sinu e ri ta ti ni le tele ma ti ti a se to fi ma ji nkan ti a nfe yen adogan ti won fi ndana eyan ara le se ri pe gbogbo nkan ti oyinbo nse ta ro boya le se ohun la nse were were yi o ijeje mo ko ta ba kuru mo ta fi iranlowo gbogbo nkan ta na owo wa ta na danu ta na si nkan ti a le fi gbe asa wa laruge ta ba wa na si bi yo sa anfani fun wa awa na la ni eje ka gbaruku ti nkan ta ni awa yoruba a ni nkan to po e ma jo baje e ma je kojo la yoruba baje e wo awon iya wa awon agbalagba ohun ni won se yi ti won lawon ti bere lati odun ti won ti bi ni eje ka nawo si eyin ijoba wa e jo wa ro yin a mo pe e nwo wa a mo pe e nwo wa e wa fowo ran won lowo gege bi won se so tele yi pe ti awon ba to ba ti gbe awon ma gbe ileri ti won se le kan te nwo o ti wa gbe bayi o won ti fe ti won ti fe se awa bi a se di adugan ti a le ma fi da ina ninu ile ohun le nwo bi won se nse lo yi o mama wa e fi ikara hun gbe sinu e kini ikara hun yen gbe to wulo fun ninu e a fi ha eti re titi re yen o fi dogba to fi ma dogba mama wa ejo ikara hun gbin ni emi pile kan leyin gba te lo ikara hun gbin yen e lo igi kekere kan na e ti gba se igi ni oruko te ma npe ni bi ise yin ni ati ikara hun yen na bi o loruko mi te ni ma bi ikara hun ti mo fi fa yen ohun la npe ni ikara hun na la npe ikara hun na le ni lowo yi ohun na la npe ni ikara hun na la npe a ma fi ha e ma binu se mo pe nkan ti mo fi bere pe pe awon ise mi bi ru awon ti won ba nse onijiri awon kini ti won ma nlo won ma fun lawon oruko mi ori e mo se bere ko le ba yi awon eyan dada pe iru bi yi na seji na ni oruko te ma pe pamo pamo la ma npe eleyi pamo ma fi pa bayi a ma fi pa pamo pamo kini idi te fi gba yen ma ìdí ta fi ti gba ni pé etí rẹ̀ yẹn ò gún tẹ́lẹ̀ ta bá fi pamọ̀pamọ̀ yẹn gba round yóò fún wa ní nǹkan ta fẹ́ bí kó ṣe round kó sá ráìmù dáadáa kó lè ba ráìmù kó lè ba ṣe déédéé yẹn nǹkan tí a fẹ́ ṣe ẹ má bá wa kalẹ̀ ẹ̀yìn ara lé o òun náà lè ń wò bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. eléyìí náà ń pè ní ààrẹ. ààrẹ kí ni afi kin inu rẹ okuta naa lohun ni okuta ni aare ni orukọ ti aare lawa ma npe iru okuta wo lohun je okuta to ba ti dan ohun la ma nlo o ti bi kibi teyin o ti le ri aale ri o ti bi teyin o ri to ba ti dan ohun la ma nlo e ma ba wa kalẹ yin ara ri la se ma n lo igba te ti wa lu tan bayi ipele wo ni o wa kan bayi te be se lu tan nu to dan yi kini inu yi to wulo fun tori pe mo ri pe eni adogan le fe fi se adogan ta wa de ma n ri a ma ri pe oke ni edu ma n wa italẹ ni eru be ma n sokale si bawo wa ni be se se yi tori o jọ ìtàkùn tá a fi ń sebẹ̀ kò tí ì jọ wípé àdùgbọ́n lẹ fẹ́ fi ṣe báwo lẹ wá ṣe máa ṣe torí pé bẹ́ẹ̀ ṣe ṣe yìí yóò máa ju àwọn èèyàn wípé àyíléyìí báwo lè ṣe máa di àdùgbọ́n. ó jọ ìtàkùn ní kì í ṣe ìtàkùn a gbé ọmọ ríta délẹ̀ kẹyìn òun lágbèlè lórí ìsàlẹ̀ ta kí yẹn òun ni irú máa jẹ sí ìbọn gbogbo ẹ kó sá kó dẹ́
sori re la fi lo are yi are.